walladhi kabusa ya karudu illa nakinda awa gagan da to ja si pe ipa yan logigi ki se o ya yori bayi loni wallahi bo baba gbe lo iko be mi logigi a kan mo pe yo to yi ni wallahi a ma gbe yo to eleyi de ama ko kan fo ri bayi loni ko gboro jogi ngba israel ma ba won ide agbade muda ibi ile ko joko ko ye ko joko nbe won ama ba se kora wa kiri ama bi a se kora wa kiri bọlan ba te wa pin to wa ni tẹni ko jẹ ni ka lo yin o pe ka le ma ma le ji ara wa mo ma ba fa wa nbe ni pe lati jo tolorun ti da fa wallahi la fo ti sere injo ta fa ti wa wa lo ma kewu lo ti da fa elomi ko lo ma kewu ko to da fa injo ta fa injo ma kewu la fa ti da fa nitori afa nbe nu awon to ja pe tawon afa ba fe wo class won e ro ba pe je n tun tira mi adam yaya nbe nbe Adam yaya in tembe eyi mu la fa ba jade aba wa jade ngba wa nbe ani ba se pira wa afa emi afa isa afa amidu sa ko to awa set kan awa set kan na tu wa emi di eyi mu loni Allah beti to ba di ni oru ti afa ba sun to yen ba ti sun wallahi ko ni su e di pe bi kan ti aljenu kan rinu yan yo pa baba ji bayi to ba gbe big note kan yo si ko ta kilo to mo order ba hun de de bi olorun ba wa dare afa si ni bo ba dare e ti bi pe ko ma royin olorun yo ro bo ba dare e ti ko royin gi yo ro bo ba dare e ti ko royin omi yo ro big note kan yo ko kilo to mo order ba hun en ba kini ogba mo to ba wo tira ta fa koko ko si odun yi lawon tira to lagbara awon gaga nbe awon tira nbe o ama tira to pe taaji to le ni malim arhay malim arhay ko to aka gebiati mo ari eni mu lagbara gebiati lo nitori tojo lagbara ni pe awon tin soro le ri won awon jo na seke adam ati se mr fazu gulol la fa wa be sa ni won yi pe mo fe so la ni olupita meji da ku wo odun ni awa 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 ko tira baba de laye wa lo fi ta won baba wa na ma lo ko le ji ami abu lo wa awon ni ko lo ja ni akaka marka si na lo ti jade baba ni mustafa tele ji so ro ojun ta ko nbi lo jami amerika si ni ko to wa ka alikabiyat ta ba wa ti se taadi fun gbogbo aye pe eyin e ba mi wo laye o alikabiyat ba o lori bi gbogbo oba wa han be keyin o dide nbi ko a lo sare wa ilo ni bi gan to ba n dani won mo bomi pa ni melo lo dana ti won jojo awa lo are wa n lo awon ibi tawon afo ti sun to pe gbogbo won se ibrahim bi allah taala ni se olohun wo nigeria ohun ba gba yen loju orun ati gibidima nikan lohun ri pe ko sun ni ilu tawon afo sun tawon awon afa wa oni mimo wa awon afa ti sin lohun wa afa bere si ni dana wa bere si ni dana ijo wa lo to pod mewa tin buru re mo ni ladi oku o si wa sonu en ka dam lohun baba olorun fere jiradi wa mani lo kanu wa gbo lo se moni lo wore mi kanu moni ko ku o si sonu o lo sonu ku o le ba ri he ni lo ko lo wo mo wa de kanu jo na mo wa ba fa la be gi o se mo la nu o je gbagbe ru e mo wa ba a wa se faaji tan mo wa ku oko ohun na o wa si mi tanu tanu manu ọlọrun emi o pada sile yi mo e tun wa wo mo afi gba to ba gbe han
ni padawa o ademe mi pelu ni padawa ipara tin ba padawa je wa wo ja to ba dale fun ni olodun si gba olodun si gba afa to se roju be kan o la fa soro ngodo fu oro afa gegan la fa nso ora re ni so mo so mbila na ngba mo sa do afa ba enu mi wa koja nbe mo lo ba to pe olaro inu leyi mo anya won la role tin wi ke se ko la ko bi baba amo le n to lo ma fi na role yo fi na role ki wa la fi na role yi e bi wa ti bi emi ese le okun le mani ama ngba ta fa gba ku ogoji odun o le o ko je in wa do todun bo lo lo to na ro wa yi ah wa re nikan to so nu oro pe asanfani biri la oro si so bi wa si wa la kokonu tiranu tan won se be ko won te gbanu leun koja abi won mu mi ma nbe abi won sanfani nbe nbo na ro wa lo lo awon olo mo sa ka fun kijipa na ah e mo pa fun kijipa ka ti koja abi e bari toni eni olorun ba ti na ro mo so pe ona mama fafa na ro le bara o ba fi afa ko fi na ro le e si o da ke nu ke won wa wa baba se ara mo ma so be won na nu lo le si oro so be nu ba si oro so be ba mu da da te ko ti a le feri ji mi ma gba mo so iyan se sirin ko de bi kan won mo da ko ma gba mo de bi so pe o gbadun to de be o ti daniel si gbogbo awon ti won wa bi won daniel si won re ni won fe wa ba ni won fi wa se ba na ro babu abi ni se ba doctor ni ologere awon e ma yan ma yan ti an ti won lati do nkan ti se lati lejo ai ma yan to fe wa lola ki won wa ta won bo wa ba ti adam e bi allah taala anu njo ti aba fa se miskinu ku won so mse miskinu njo na baba ni bi ku se toni ti si ma dun yan pe kuku e to dun yan ju lo nbe fa won ni kini baba ni ka ma re ni taki taga mada allah bi rahmatih e ta la fe ki oju ku lo oga koko boju oke pe tani ki wa lo kinbe kafana ni so fun mi lana pe ba ma wa kan sara isin bi pe baba wa ni mu idi ni wa wa six of bad wa nu wa ti bi mo an bere pe won wa oni won wa baba won isa ba lo bi kan mo an ta le ni ti mama won ku won afa mo ni be ni ohun pelu boda mi si se ni odo baba won se bo to wa ki won fi wa ki omo gidi nu to ba si fe mo system aye lo wu eye won su sorigi bi adan se man su won e wa be gi won igi wu e to ba wa nle mi won lo won to dele yin mo wo ni dele ti yin ma igi ti le ti yin o ti wonu bi igi ka ba ti wunu le yin e bi ro ma o egbon je aburo je ore oje ara duwo oje bo da adam yaya nu ha unu ni inshallah aburo mi wallahi emi won bi le nje ti enu ka aburo adam yaya nu aria be ni ko ra yin ba yin pe won ni nje ti enu ebi oje ti ore oje ti e ama bi bo ti lo ni pe ba fa se ri yi bi baba won ba je baba re ni oni jade ومن يعمل صالحا ذكر او انثى الله اني با واسر لك تانيا اما تي بيسرو وني رونو اما تي اورون لك تان كون اني لا صالحا من ذكر او انثى اني با سرر نينو اكوني ابوبي ان تو با سرر وهو مؤمن كجي اما بابا اي اما مؤمن نيا فاولئك الله لك اي ما ان تي با سرر دي يدخلون الجنه يرزقون فيها بغير حساب بغير حساب ọ ni wọn wà ní jẹnà yorùsàkú nà fi ha ẹyọ ọmọ náà tí wọn bá wọn kà máa jẹ wọn máa mú bẹ ni bigeri isabi ọ ni kò ṣe ìṣòro fáwọn ìṣòro sí fún wọn iṣẹ rẹ ní gbé ní dépò bẹẹ iṣẹ rẹ ti gbé ní dépò bẹẹ ni bàbá iṣẹ bàbá rẹ ni mọṣọlá náà pé bàbá ní ju àwa ti mọ wọn wọn ò chẹnjì tí wọn fi lọdọ ọlọrun mo rí wọn bí ọsẹ mélòó kan sẹyìn mo lò wọn lọ hospital
aba eto wa kanakan bi tani na ni bolon si da wonu ise ri atesini bi aba ti wa je babari to wa ri yawo ri dede nu ko produce omo ri wa produce afa kale so ri bi ma se wa to hun wallahi ma to bi lodo olohun amako falu ti oba ti si wa bi aba si wa lala se ni ma bi a se se tohun ko ni wale olohun kan ni o kini kan ni o bi oba ti si wa lala se lesin iwaju ma lo 124,000 na nabi olohun olohun ayo 313 onu ko ma joji se o tun ya marun olule asimi a ri nu gbogun wa iko aso ke tolo so nge wa innaka lala ulukul asim aje pe iwa nabi lo tolo ndorun iwa lo fi royan nabi wa innaka lala ulukul asim ulukul asim iwa nya iwa tolo wa gba fa lo wa ju gbogbo re tolo se fa fa lo ko se ni ta fo le basi afeni ba ko tolo wa ba fa si asi ma bi an se manage awon yan re afa ma bi se manage awon yen a lo muran jo ni awa nwa a je awon so ku re da o se wa lo re yi be ba so re yo kan yo so efe si ni afa o se efe ni yo re ni mo da ba oron se da afa lati gbere aye enu ko ni problem ni wallahi won la e do ni problem Selim kalb ko kan yo firi o kan fa firi ke si se da to ni in wa pelu re ti o ma se nkan mi re yin ina de den ta fa adam ya ya ba wi loju re mo pe tin ran lo leyin nu ko ra be ba da yin logun odun ma da o ti e nje ba tu jo pade pada o ma pe bi te so igi si te ta koko oro si mu ibe na lo wa te tun jo tu eyan mi lo lori be Maza do afa fala mo lo je na fogun mo la won kan be bo ba nta do emi gungu fun ra re ninu awon eyan re ma se fohun na in to fi di dana ko se fun ni pe iku awon kan pa yan iku won pa yan iku ta lo le pa yan iku oloro re o ba ti ren to ba soro mo o kan lo yo o ba lo noro ku emi afa afi ko gun anana mo sondi mo ni kan se le nlo ni amoro nfa awon kan ropo ba ba so ba ba ama kokoro ni lo ni bi pelu kalamu wa ninu ma ta yen ba bi wa lo ni pe iwo ma kokoro nje ti e tun ni ma afa yi na to o to ba ba gbe jade fun pa si ni iwo ma kokoro le yi na ke hadamu yaya o si wa alfa ni o to e to ba ti wa je godi baun to je o ti ju awon afa ti ju awon to bi lo o ti ju ore leyin nikan lo elmi o ko ju ore family re nikan ore ta afa ti ko ja beun afa dua laj ma se pe olon je mi afa yogun o ehe kola wala olohun fun re kola nabi muhammad kola wala nabi muhammad baba tolo olohun sa ba ke won baba tolo olohun ba ke won ge won be won olohun ya fi won ya bi won sekun simi fun won sekun simi fun won gbogbo awon ma ti awon fi le pata gbogbo ma ti won fi le pata ma se de aye de si won laarin olohun ma se de aye de si won laarin ba wa se ntele tele ba wa se ntele tele ma je won lo tele won ma je won lo tele won